Òjò ń rọ̀, kò tíì dá, ẹ parí ẹ̀. Òjò ń rọ̀, kò tíì dá, oní kò rọ̀ tó tànà. Bí nǹkan ò bá tíì parí, a ò lè mọ àyọrísí rẹ̀. A ò lè mọ ibi tí ó parí sí. A ò lè mọ ìgbẹ̀yìn rẹ̀. Ọmọ kan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Ó ní pé kò lè ṣiṣẹ́ bí bàbá rẹ̀. Ṣèbí wàá sì fún láyè, wàá jẹ́ kó pitú ọwọ́ rẹ̀ ná. Wọ́n gbé ọ̀gá tuntun wá síbi tí wọ́n ti ń ṣiṣẹ́. Ó ní ọ̀gá yìí gan-an, múṣemúṣe rẹ̀ kò dá múṣé tó ọ̀gá tí wọ́n gbé kúrò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣèbí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ọ̀gá yẹn dé ni. Wàá sì fún ní ìgbà díẹ̀ láti fi lè pitú ọwọ́ rẹ̀ kó tó lè sọ bóyá ó kójú òṣùwọ̀n àbí kò kójú òṣùwọ̀n. Ìwọ, torí pé o ti wo apẹ̀tẹ̀bí, o wà ní sùúrù, o lọ wo ọba lọ́ ayé, o wá ní o pẹ́pẹ́sẹ̀ ọba lọ́ ayé o. Kò lè dùn bí apẹ̀tẹ̀bí ṣe dùn. Ìwọ ò ṣe kọ́kọ́ lọ wo ọba lọ́ ayé náà, kó wá wò bóyá gbọ́ngbọ́n kàn sí àbí bóyá kò kàn sí.